Wàláì hip hop mo fẹ́ máa kọ ní ìsìn. Hip hop ni mo fẹ́ máa kọ ní ìsìn. Ṣùgbọ́n kí n tó bẹ̀rẹ̀, n kọ́kọ́ lọ dẹ́ẹ̀dì irun mi ná. Tí ń dẹ́ẹ̀dì irun mi gidigidi. N bá ti wá dẹ́ẹ̀dì irun mi tán, n wá lọ sọ́dọ̀ àwọn area boss tí ń bẹ ládùúgbò wa. Ẹnìkan kọ́ mi bí wọ́n ṣe ń mu gbó. Tí n bá ti wá mọ gbó mu, tí mo ti mu gbó gidigidi, tí mo ti di gíràn nú gbó, n wá ṣẹ̀ṣẹ̀ lọ bá sọ̀ríkì alájà tí máa ń kájà kí ládùúgbò wa. Ẹni ó yá mi nìkan nú àwọn séènì ajá rẹ̀. Àbí tí ẹni ó fún mi ni. Fún mi nìkan nú àwọn séènì ajá rẹ̀. Èmi náà ó lè máa wọ̀ sọ́rùn fún hip hop tí mo fẹ́ máa kọ. Kí mo tún ní ìdí ooo. Kó tiẹ̀ tó di pé olúwa rẹ̀ ó jàjà tí wọ́n dá yàn mọ́ gidigidi. Mo ní ìdí ṣùgbàǹgbà. Ṣùgbàǹgbà. Mo sì ní kan lé o. Tí bọ̀dá Tòkunbọ̀ kó bọ̀ láti Libya. Bí ìyẹn ò bá sì tó, ń lọ ọ̀dọ̀ Emeka nínú ọjà Àkòdú. Ní ó ti ẹ̀ sì fún mi ṣùgbàǹgbà láwìn náà. Díẹ̀díẹ̀ lèèyàn máa ń ṣe nǹkan. Nǹkan bẹ̀rẹ̀ hip hop kíkọ gidigidi ni. Èèyàn ìkánjú ṣe o. Èmi náà di tẹ́ MC nu. Nǹkan máa gba wọ́ọ̀dù káàkiri gbogbo àgbáyé ni.